mo rò àròjinlẹ̀ ló fa mi débi lórí ayé mi o. Àánú ńlá ni ibi àánú báyé mi dé o. Aya William àròjinlẹ̀ ni mo rò. Torí kì í ṣe mi mọ̀ ọ́ ṣe kì í ṣe agbára mi o. Ṣùgbọ́n ó ti tóbi Jésù tó fi dáyìn sí o. Mọ́ mi o kì í ṣe mi mọ̀ ọ́ ṣe kì í ṣe agbára mi. Ṣùgbọ́n ó ti tóbi bàbá tó fi dá mi sí o bàbá. Ọ̀pọ̀ tí ò tó yín wọ́n ti jáde láyé. Ọ̀pọ̀ tó jù yín lọ wọn ò sí lórí ẹ̀pẹ̀ mọ́ o. Ṣùgbọ́n àánú ló gbé yìí títí dòní. Àṣẹ ọlọ́ba ọba àwọn ọba. Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe kì í ṣe agbára mi. Ṣùgbọ́n ó ti tóbi bàbá ló fi dá mi sí o bàbá. Onídúró mi ẹ̀ ṣeun o. Onídúró mi ẹ̀ ṣeun o. Lórí ayé wọn. Agbẹjọ́rò mi ẹ̀ ṣeun o. Lórí ayé fún ṣọ́. Gàrántọ̀ ayé mi ẹ̀ ṣeun o. Ọmọ dánláwọ̀. Advocate mi ẹ̀ ṣeun o. Àwọn olórí mi. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti mọ̀. Mọ́mì tèmi tọ́pẹ́. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Mọ́mì olùkọ́ ńlá. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti olùkórèdè ló sọ bẹ́ẹ̀. Onídúró mi ẹ̀ ṣeun o. Mọ́mì Fúnkẹ́. Onídúró mi ẹ̀ ṣeun o. Gbégbá ọpẹ́ wá. Onídúró mi ẹ̀ ṣeun o. Wọ́n sọ pé ẹ ṣe. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti mọ̀. Ẹ ṣe onídúró mi. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Alátìlẹ́yìn mi. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti mọ̀. Ẹ má ṣe onídúró mi ẹ̀ ṣeun o. Florence Fúnṣọ́ Ológun ọmọ Adánláwọ̀ jẹ́ ń bá òrèlé bàbá tóbi ọlọ́mọ. Ìwọ lọmọ Àkúrẹ́ olóyè mẹ́kùn nílùú Oǹdó. Ọmọ ọlọ́jà sòdì ànáyè ọmọ ọlọ́jà sòdì ànákòrú. Ọmọ amúbẹ̀rẹ̀ gúnyán kí dògbèrègbè mọ́mọ́. Ọmọ ẹjọ́ tán ọmọ amúdàsílẹ̀ fogun ẹnu pani. Ọkùnrin Àkúrẹ́ tó kó bọ̀ ó fàgàdà périn. Obìnrin Àkúrẹ́ tó dòbọ̀ ó fòmí ló pẹ́ fọn. Ọmọ àsùnwọ̀n mélèé yín jẹ́. Ọmọ àsùnwọ̀n tẹ̀yìn ọmọ àsùnwọ̀n tẹ̀gìdì ẹsẹ̀ o. Ọmọ Àkúrẹ́ lómi méjì à ń pè jèjì láàlà. Àlàkárí múṣeré àlàtẹ̀bẹ̀ odòmí ọmọ. Wọn ò ní ṣàìkì ọdẹ lu Oǹdó. Ẹ̀kímogún ṣàníyàn ọmọ amúdà méjì sójú ṣẹ̀yẹ ni. Ìrèlímogún ará Ìlágbẹ̀dẹ. Ṣá máa gbóhùn lẹ̀. Florence ìwọ l'Àkúrẹ́ olóyè mẹ́kùn. Ọmọ àfidásílẹ̀ ogun ẹnu pani. Ìwọ l'Àkúrẹ́ olóyè mẹ́kùn. Ọmọ àfidásílẹ̀ ogun ẹnu pani. Ọmọkùnrin Àkúrẹ́ tó kó ibọ̀. Ó fàgàdà périn o. Ó fàgàdà périn àwẹ̀. Ọmọbìnrin Àkúrẹ́ tọ́jà ibọ̀. Wọ́n fò sí ló pẹ́ fún. Ọmọ abilẹ̀ sọ̀rọ̀ kílẹ̀ yanu káàbọ̀.